bó bá wọn mọ́ kó jíire lóko lé bó wọn fèrè bójú kó jíire ní ìsàrẹ̀ láyé mi. Bọ́lá tó kún bọ́ màmá mi bá ti jíire mi bá bùsíbùsí ni. Dákun màmá bínú pé mo bọ́ láyé, mo kí ọ lórúkọ, mo ìborúkọ náà fi ń pọ̀ baládé o. Ṣé ń bẹ́ ń lé ní àbúrò òde, ilé ló bá owó dé ní, ẹ̀yìnkùlé ló bá owó dẹ̀dẹ̀ wò, yàrá ló bá owó kankan lé. Onílọ́jọ́ òbí rẹ̀ tẹ́tí kó gbórí kí bàbá rẹ̀ lẹ́nu mi. Ẹ̀yin lọ́mọ pẹ̀rú akẹ̀sán baálé ọjà, ará ojú ọ̀nà ni wọ́n pèlé àwọn bàbá tó bí yín lọ́mọ. Níbi owó gbé so tí mo rọ́wọ́ a nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ilé ọmọ akẹ̀sán o, akẹ̀sán dáde o, ọmọ rẹ̀ dájà ni, olórí rẹ̀ ń darí ọjà nílé bàbá tó bí ọlọ́mọ. Akẹ̀sán ọmọ ọba lọ́yọ̀ọ́, aya àjàgbé odò làkẹ̀sán ń ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Àjàgbé bàbá ẹ̀yọ̀, àjàgbé bàbá ẹ̀yọ̀ àkọ́kọ́ tí ń fa làṣẹ yẹ nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ilé o ọmọ akẹ̀sán o, orí Mádégún, ìpẹ́rù akẹ̀sán, akẹ̀sán yìí òbírọ̀ ọmọ ọba ń ta Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni. Òbírọ̀ ọba lápẹ̀rù àkọ́kọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìpẹ́rù akẹ̀sán o, ọmọ olómi máa dáná ni wọ́n pèlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ abiyamọ tí ń ṣàgàdọ̀ lọ́mọ, ọmọ olómi kan ò tẹ́rẹ̀rẹ̀, ọmọ olóòdò kan ò tarara, ọmọ onígbòdo Yèmọ̀gùn ni, àṣà tẹ́rẹ̀rẹ̀ àṣà máa dá. Ìpẹ́rù akẹ̀sán o, ọmọ ajagun kú síbẹ̀ ni wọ́n pèlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Kú síbẹ̀ gbógun pọ̀tẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. Ọ̀rí Ọlátòkunbọ̀ mi, ogun oníjàjàjà títí kókó pẹ̀rú kóka akẹ̀sán lẹ́rú nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ akẹ̀sán o, ọmọ oníbodè mẹ́ta ni wọ́n pèlé àwọn bàbá rẹ̀. Ìpẹ́rù akẹ̀sán ọmọ oníbodè mẹ́ta, ibodè mẹ́ta tá fàjòjì sọ nínú ilé àwọn bàbá rẹ̀, tó ogun àjòjì kankan gbọ́dọ̀ jábẹ̀. Ogun àjòjì tó bá jábẹ̀, ẹbọ ni wọ́n fi ń rú nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ogun àjòjì kan tó jà lọ́jọ́ kan ọjọ́ kan níjọ́sí, ẹbọ ni wọ́n fi rú. Ilé ọmọ akẹ̀sán baálé ọjà, ará ojú ọ̀nà ni, níbi owó gbé so tí wọ́n rówó ká. Ẹ rí Ọlátòkunbọ̀ ọ̀yá mi, Ọlásùnbọ̀ ọmọ Àwótúbọ̀, aya Abíọ́dún Balógun. Mebí wọn náà ni màmá Dọlápọ̀, màmá Ayọ̀délé. Ó ti sọdún eléyìí náà, ó sì tẹ̀mí towó tọmọ. Lágbára Láùrà bí ọba tó dá mi, ó ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ̀. Ẹ bá mi kí Ọláwùnmí mi, ọmọ màmá, àyà òní màmá ni, ló pè mí lórí aago tó ní wá kórí kí àǹtí òun lọ́jọ́ bí rẹ̀. Ó lásọdún mọ́dún làwa sọdún mọ́dún, àṣòro mòrò làwa ṣòro mòrò. Ó ti sọdún eléyìí náà, ó sì tẹ̀mí towó tọmọ. Lágbára Láùrà bí ọba, ó ní tanná wò sáré ọmọ. Ó ní wí fún ọ pé iwájú lọ́pọ̀ ibi tí ń ré sí. Ẹni iwájú ni ò ní dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run ọba. Nílé bí wàá máa rówó yọ ni. Inú ayé rẹ̀ ọ̀tún ni ó máa jẹ́. Ó ní ire ni ó máa jẹ́ tiẹ̀ lọ́jọ́kọ́jọ́. Torójú rí báyìí láti wowó, ojú rí báyìí láti wọ ọmọ tuntun. Níre lọ́rọ̀ àtàrí. Ó ti sọdún eléyìí náà, àjọ péjú sẹ̀mí lágbára Ọlọ́run ọba. Ó ní kò sí bó ṣe fẹ́ pẹ́ láyé tó, ọmọ aráyò nífẹ̀ẹ́ gbà fún olóúnjẹ jẹ. Ó ní bùnìbùnì kó bá wọn jójú ẹ̀sìn. Ọ̀rí Ọlátòkunbọ̀ ọ̀yá mi, tó bá níta ló ń porí igi rẹ̀.
Àrẹ̀mú Ọ̀kín lórúkọ tí bàbá sọ mí. Máa jó, máa jó, máa jó, máa jó kó máa yọ̀ ní tirẹ̀. Happy birthday to you.